adupe lowo olorun laaro yi o yesu seun o iwa ti ma le alaye lojo oni ogo mo ni folorun olodumare adupe tori pe olorun ni o ma je olorun fun wa adupe tori pe ba se npe na ni dara lohun adupe wi keja si se keja si je keja si rin ogo mo ni folorun olorun lo pe ye fun olorun ni ye fun olorun dogo ye fun ti aye na la ma dupe lowo olorun o adura re gba o adura ye gba gbo adura ya gba ni koko ole mu ra ni ni muse ni gbangba o a le dupe re ni gbangba lagbare edumare adura leri gbogbo ra leri ebi atore leri omo leri oko ma ye omo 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 lagbare je jesu adura ra ni koko ole mu se ni gbangba ya adupe ni gbangba yo gba ye ba ra dupe e ma ku ose oni gbogbo eyan mi nko a ma gboro ayo o won yin be ni le okere patapata iroyin ayo la ma gbo lagbare edumare a mo ni gbo bi si rara e ku ose ni ile ijosin olohun ko o a ku adua o adua re ma gba ni ole ba kerilede ise o etun le gbo na na se e ma ri ka gbe yewo loni ni didarugbo to be aged didarugbo yin eleyin bo pe ni to be aged odun wo ni eyan ye ma wi pe eyan darugbo iyun ni nigba yen yan ba npe 80 odun lo elomi olohun fun lori ofe e koja 80 e dogorin 80 elomi te ma pogorun elomi ti ma le ori ofe ni kaluku ri gba ama ina ya mi laye jo ran ma wi agba soro oda ni wi agba soro oda emi de yan se wa agba soro oda iyun ni wi ina ba tin di arugbo baun gbogbo yin na le se tele tele ni ni le se mo iyan se mo wi ah ni ma wo iyan ba ti ri wi ni eyan nse yin na nse tele ni eyan mi ni an se yin wa ah agba mo soro da le mi na ni a di bayi le mi na ni a le a se leyi mo ni a le se leyi mo ni ti an fa le an fa ni tete ma wi agba soro da e san saun gbogbo apatapata na la di iru asiko yi na raun ko le eledumare ki sanu kaluku ni iran ya ra iran eyan ti di iran ti darugbo yo olon san fun ni anfani sibe sibe na yan ri grace olon ori ofe iran lori ofe olon lo ko le eledumare je ka ra na ya ti de ipo ran ka dede ka ju be lo ka san ti lori ofe olon pelu ilera ati alaafia ara asiko wo la n pe ni asiko didarugbo tabi iran ma wi agba soro da asiko yo je wi iranran ma sele asiko un elomi ni o e se gbogbo ran ni eleyin bo n pe ni dementia iranran ni ma si iranran yo ye ki an so ye ye ki an so bi an je ntan le san le bi a ye nikan ba ki yan wi okun o ya eku yo meta na me di pa mi nile yi ni ni ejenje lati je erin ni ejenje lati ja arun iranran dementia yen ti wo o ti gba inu agbara nanu igba mi ye da wi kan dide ni mo sun le ni igba mi ninu ran ba run omo kekere le wole ni le do ba le abi ki oku le ki a ma ki iranran da ma pe yun e se wi ran ya were o e san saarun agbalode gbogbo iyan ma pe ni aare agbanu iranran elomi oju ni ti e yi eni ri npa mo elomi san be e ni gbo bi e ba san gbo egbe ti egbenu si leti bayi ni ti ba le gbo ye nso elomi san be e le ni eni le rin mo gbogbo re le risirisi ba ni iran mi nigba yin e ba le rin ye le dide wi to ni le yagbe e ma de kini ni na pin yen pe diapers e ma de ko ran ni asiko ni elomi nbe ninu ran ni eni le jeun ati ka ti le ra kini igo mi yi ko ma gbe lo suku yo ni feeding bottle ye ma pe yo da bi feeding bottle yo ni bi yan mu srosi e kini ye won ma kekere ma mumu mi un le ma ro mi si ko ran mi ye ki an ma fa na mi ninu ran
Oúnjẹ yojo lomi sáhùn ni mi ma fẹ jẹ yin ni le joke le mọ ori ara ran ti di o ti di keke o ti do made pada e ma se wi boya ran ya were abi yin mi ma janu mo ran iya se bayi iya lami ojare iya gba ojare emi le se ba nki rara agbalode are agbala mo peru gbogbo yun nigba yi ran ba nse bayi e ma se ran lọlọjọjọ ni e me ma pe lọlọjọjọ a ma gbe ran gegege rito e ma bayi ni e se bayi ni e se na yi si ma je wi ran a ma fe nkun yo je wi bi olomi bi olomi gba mi ye ba po ko ko ran ni gbogbo ran le wi a eko isu mi emu ko loni ba ba ti ni mi emu ko loni abi ran juwo bi yin ba le soro yan juwo bi yin ife e ma daruko orisirisi nkun yan ba fe se ti le fe ni won ba san wi he e wi to ti ye ma lokun na pe milk kan 3 crown ni ma pe o da ko ran agbalagba daada ni o ni gbogbo iye o ti le ko aisan bara ran 3 crown e si ma lo kokoti gbogbo ya so ye ma ran ni ran la ran milk aye ni gberefu ni o 3 crown e ni gberefu e le ra un e ma mumu ti o nko ran e ri wi inu nga ni e ma lo wi ni eyan sa ran sa ti gba ti ran ni eyan sa ti feran ran bayo ba san ya e ba tin fun gan ni nko yo je wi bi olomi ba ni gbo ba ya e ri wi ran fun ran be ba mu oka lo ran iyan mu se mo lo ran e ma fun gan ni yan iyan ma duro sara ni etete ku o oba oka ye so fun ran ki mo ni won ba kekere bi ye omo odun meji eje die le mo mu ko ran ye ba fonu nan ahoyaya o san be laye agbonju ma ahoyaya ni o san tin be laye de san yin adro peroxide ahoyaya ebu so mi e ma mo bu ko ran lo gidi ebu sinu omi yo lowo oro eyi ki amu di enu wuru yin eleyin bo ma pe ni gugagu ya ma mu se ka ma egbe iki oda senu nan ki a ma tu si na yan ba san fun lori ofe yo je wi to ni ele tu si fun ran emu owu emu so mi aho yaya won emu ko ran lenu e ri wi be yan ba jaja lanu enu rin ni marun si yin debi yin emi ye ma su yin ala ya na gbogbo ala ma dagba ma ni dagba ya asan ni lare lagbara olohun omi yo ba lowo ni e ma fun ran mu o igba mi olohun ma fe lomi lori ofe ninu ran yo je wi ngele ma soran ina bere yin e ba ma bere lowo yin e ma da ran lohun a ma fe ki eniyan ki a ma be lodo ran ni gbogbo igba ni gba mi o le se ri ni ewi ha yin ran lori ran sun si n ta ran e yin ran pada asiko isan ni eni ye ba le dide ninu ran yo je wi wakati le mo yi ha ran pada ki a ma ba ti ni egbo eri ibusun ki a ma ba ni e ti ni lati ma yin ran pada ni o ẹni yo ba san ni egbo obusun ninu ran yo ti ni e se bi boja nan ra elomi e ri nra mole ni e si yo joba run o tori wi nan gbe egbe kan soso lele mo lo fa ye gbo nse debe e a le gba ran nurse yo yaranti e le gba ran ran ni ko gbogbo okun ye ma mu fo oju egbo ran ni ma fo o le jo meta le ni ki an ma fo ni ma fo ni ma nu ni ma de oju re pada e ni run si yin e ni run se ni pa pe ba tin se gbogbo yun agbodo ma jagbe mo ran o gbogbo nkun kekeke yin e ba san lo iru eni ye le dide nile ninu ran ba ba wu ko e le wa kini felefele yan yin eleyibo ma pe to leturo ohun e ko jo e ma mu ko ran ki e ma mu nu enu ran e se bi ke ma maki saye ba ri nu o e ja moju to ran gbogbo anarma la dagba asan ni dagba ya lagbare eledumare gbogbo nkun yo ba mo ise kekeke e ma je ki ma be leyin arowo to ran elomi ra ninu ran ya ara kiyan to di wi na di arugbojo kujoku bayi boya ran ma je ran iru bisikiti yi edun ran bisikiti yi edun e le ra e mu le ran lowo abi e kan di e mu si ran lenu yi ke ma mu je enu papo elomi be ninu ran kini suuti tomu yo je wa agbonjumo ni abi baba bulu yi ma ta yeri lenu
ye wo ni atale lenu atale ginger yo ni lara yi ta yeri yeri elomi ma mu ki to di wodibule aisan arugbo yi e le mu kan ninu iru ran suti mu e mu le ege si meje e mu si lenu ki ma se yeri yeri si gbogbo nkun baun e ma je won ran o le sanu ra gbogbo ra na ma la dagba asan ni dagba ya lagbara olorun a ro ma toju ra o iran arugbo yi asiko ti ran nanu ni o nigba ni e ba san ti iku asa ni gbe ran si a ma toju ran na ni asan ni wo ran pa lagbara olorun olodumare gbogbo ara na e ma jesu ra o gbogbo ara na la dagba ise ni ye ni deru ko yi iru ko ya nso yi o olorun kan ma mu ro ni lorun jura ran lo ni elomi ninu ran olorun ma tete mu kubo ran lati ri yo ye ri gbogbo a n de na pin a n se gbogbo eyi ni emi ri ni kan elomi ran ninu yesu ṣugbọn e se ba kan na ni gbogbo ra ri iya olorun ba ti koko kaluku ni ife olorun ma ni ma se ninu aye olokaluku ra e da kun tori olorun gbo eyin ye ni ri ran bayi lodo ni iya were ni esin ran yesu se wi nga nka o ran mi e wi a o le gbo yi n wi n si n so soso ku so lenu e ma se baun agbamo lode agba soro da o gbogbo ana la darugbo lagbara olorun le amuro ra lorun amo baba se si ran si pa na ni ara ni ma ya si pa na ninu mi san ma dun si o o ba ti e ba ya ba toju o ba ti ase a ja si ku na a ma bi to ase won ya le se o olorun olodumare mo fun wa lokun atagbara e mu rora yin lorun gbogbo eyin ye ba je omo ya ni omo baba ni o ti baba le o wa ni ipo ni nbe ni ipo Didarugbo yi ni bo se ya ni e je ka mu rora ara ka mu ro ara ara lorun ni o agboye ka gbo ara aye dada e ma dada enikan e ma ma dada enikan soso elomi nbe yo je wi boya ya odo omo re okunrin ni nge ni a dada yawo omo e ma ye kiri baun elomi nbe boya odo omo re obirin ni nge ni a dada e ye kiri baun gbogbo apatapata ya ba ti jomo ya un abi ni ebi abi ran lu papa e ma ja ka sowo po mo ni a sowo po lati ka le doju ko asiko didarugbo ran ni ki le ro gbogbo ra lorun patapata e ma ja mu le ko rara o bo e be ni wa ti se yen ba ti fi ile ke nikan soso e ri wesu eni ona bo ni me ma ja gbe ma ya bo ni me ma wi ran yoku ari ran yoku ase kan e ma je ri ba won e ja ma gbo rara ye olo lo dumare sanu gbogbo ra o a dagba a ni dagba ya gbogbo ra ni lare iran yojo bi ra na ni mo ni lare bo se se a mo bi idire iran eleyinbo yo je wi bi iran ya nan ba ti dagba baun a mo gbe ran lo bi ye mo ti toju arugbo ni amo asa ti ra ko ni le eleyan idudu asa ti ra ko un o asa ti ra ni ki ka doju ko fun rara kama toju ran nitori bi yin ran gbe ran lo na e mo wi ya kan se kene kan afo ran leti eti ran giri gbogbo re na la nri yan ma se aworan re yan ma mu se ri aye lu jara ran yara ni dagba ya ni mo ni damu loju ogbo ara na a ni damu won ma ra papa loju ogbo ni ni damu o gbogbo eyan patapata na ni koja ni irin ajo yi o ole amuro ra lorun o eda ko ra e ma fu ose oni agbara eledumare emi re a se pupo re odun yi tin lo o agbara edumare emi ra ni le ni ba lo o ni meje ra se tutu lorilede Nigeria ni meje ra se tutu ni le gbona tomo a ma lo re a ma bo re ni a ma ni ra ni ra o a jade a wole laye atalafia irin ajo alode a ni ba ran rin lagbara olohun o e ja ma ran rara leti ni gbogbo gba odun ya ara ye odun polongo ogo ni o ipolongo obosanre ti odun yi kekan mi ni eni amari e ba ku e le mu aka mu se tutu iye bayi la nfe odun omo re fi kaluku sora re e dakun olukaluku sora re o e ja ka ma sora gbogbo bi ya ba rin si ameni a ma ba jade ka ma dagbere nile baba nlo o emi ati lagbaja la jo njade o emi ati tamodo an be nibi bayi o e je ka ma se o a ma ni ranin ra lagbara olo aye ma ti gbege o le sanu ra baba lo bi kan e se bi ka ma je lago merin oru ka ma jade baba san wole bo e se bi ka rese gbe lago mewa le nibi ya ba lo
I se wa nbo ni bi ya nge e mo ye kiri ba awon edakun to koda ko je ilu silu e ja ma wole lasiko olodun yi sanu gbogbo wa ekun ekun ose ni o e ba nkin eyan mi o oyin ayo lagbare edumare ire ni o